ẹ jẹ́ ká gbọ́ ohun tí olóyè sọ lákọ̀ọ́kọ́. gbogbo ẹ̀yin tẹ́ wá ń tẹ lágbára lọ́wọ́ tí ẹ ń lò ó bó ṣe wù yín bó ṣe bẹ́ẹ̀ ṣe rò pé yẹ tẹ́ ń lò yẹn ẹ gba lẹ́sìn lọ́wọ́ kú gbogbo wọn tó wá 1,000 lọ́wọ́ akọ́tọ̀ ẹ sọ bẹ́ẹ̀ ẹ̀yin lọ́kàn ẹ̀ tó ń gbà Nàìjíríà ti bẹ̀rẹ̀ àwọn ọmọ Yorùbá ní ti bẹ̀rẹ̀ ohun tó yẹ ká dá sí ohun tẹ́ sọ ni pé ohun tá à ń ṣe yẹn àti ìṣètò ká tún múra sí dáadáa nígbà yà bá jẹ wá tó di pé bàbá ń jẹ ọmọ ń jẹ bàbá rẹ̀ á nílà káyé gbà ìyàwó àbà pèyàmbù ni ìyàwó tí ì jẹ nìkan àbà à ń sọ fún wọn ọgbẹ bàbá sọ kí bàbá yẹn tó kú bàbá ní tí Nàìjíríà ọba wọ ọmọ ẹ pé ẹ jẹ́ kálukú ọmọ lọlọ ẹ ṣéjà ni tó pa bàbá wa yìí torí pé tá a bá sọ pé bàbá ò ní bá wa ṣe àwẹ̀ tí ó máa kóṣù 2 àbúṣù 3 yìí a sọ pé rọ ni o. kódà àwọn wáàsí Ramadan pẹtẹ. gbogbo ẹ̀yin tẹ́ wá ń tẹ lágbára lọ́wọ́ tí ẹ ń lò ó bó ṣe wù yín bó ṣe bẹ́ẹ̀ ṣe rò pé yẹ tẹ́ ń lò yẹn ẹ gba lẹ́sìn lọ́wọ́ kú gbogbo ẹ̀yin tẹ́ ń sẹ́ kéèbú tẹ́mọ̀ yẹn bú tẹ́ mú èmi yà kúrò lẹ́yìn Jésù ọlọ́mọdé rìn ọmọ Jésù lè mi ẹ mọ̀ pé mi gbogbo tí ó wà mímí kúrò lẹ́yìn ọmọ Jésù lè mi ibẹ̀ ni ohun tí ó mú mi yà kúrò lẹ́yìn Jésù ọlọ́mọdé rìn because ibẹ̀ ni wọ́n bí mi sí church ni wọ́n bí mi sí èmi ọ̀dẹ̀ bẹ́ẹ̀ lọ́hùn kí n kó ń bẹ̀ mo fẹ́ kú sí ọ̀dọ̀ Jésù báyìí kí n kú sọ́wọ́ Jésù mi báyìí so gbogbo àwọn tó tí ohun táwọn èèyàn mọ̀ ní pé nídìí àti mo bára wa jà sẹ́sìn ẹ stọ́ọ̀pù ìjà ẹ̀sìn nílẹ̀ Yorùbá ohun tí ń jẹ wá níyà pọ̀ ju ká mọ́ ẹ má jẹ́ káwọn àwọn olórí wa yẹn kẹ́ mọ́ fi ẹ̀sìn dàrin wa rú ká lè mọ́ ráyè mọ́ rò nípa tàwọn bí wọ́n ti ń bàlújẹ́ tó ń kó jẹ tó ń sòsì yẹn wọn ò fẹ́ kẹ́ mọ́ ríro ní wọ́n fi ń fi ẹ̀sìn dàrin wa rú ẹ já stop ẹ jẹ́ kí mùsùlùmí ṣe tiẹ̀ kí kírísítẹ̀n ṣe tiẹ̀ káwọn oníṣẹ́ ṣe tiẹ̀ wọn ẹ jọ mọ̀ fọlọ́ bẹ̀yìn ẹ kó lórí ìjà ẹ̀sìn ká fèsì àwọn wèrè yẹn ká bá wọn jà ẹgbàlẹ́sìn lọ́wọ́ kú o ẹgbàlẹ́sìn lọ́wọ́ kú ìyà ń jẹ àwọn ọmọ Yorùbá pọ̀ Nàìjíríà ó tó gẹ́ ẹ̀pín Nàìjíríà ẹ jẹ́ kálukú ọmọ Ọlọ́run ẹ̀ kò lè wọ́ọ̀kù mọ́ Nàìjíríà ti expire ẹ jẹ́ apín kálukú ọmọ Ọlọ́run lọ ẹ̀ bẹ́ẹ̀ bá dẹ̀ lẹ́ẹ̀ ní gbọ́ àwa náà ò ní gbà. àwa tọrọ. ẹ yẹ ká kọ́ ọ̀tún gbọ́ lẹ́ẹ̀kan sí i kó tó di pé I hear the phone with her. Tell her I'm gonna need it, please. gbogbo ẹ̀yin tẹ́ wá ń tẹ lágbára lọ́wọ́ tí ẹ ń lò ó bó ṣe wù yín bó ṣe bẹ́ẹ̀ ṣe rò pé yẹ tẹ́ ń lò yẹn ẹ gba lẹ́sìn lọ́wọ́ kú. ọ̀sẹ̀lú akọ́tọ̀ ẹ sọ bẹ́ẹ̀ ẹ̀yin lọ́kàn ẹ̀ sọ̀mọ́ nǹkan wá Nàìjíríà ti bẹ̀rẹ̀ àwọn ọmọ Yorùbá ní ti bẹ̀rẹ̀ ohun tó yẹ ká dá sí ohun tẹ́ sọ ni pé ohun tá à ń ṣe yẹn àti ìṣètò ká tún múra sí dáadáa nígbà yà bá jẹ wá tó di pé bàbá ń jẹ ọmọ ń jẹ bàbá rẹ̀ á nílà káyé gbà ìyàwó àbà pèyàmbù ni ìyàwó tí ì jẹ nìkan àbà à ń sọ fún wọn ọgbẹ bàbá sọ kí bàbá yẹn tó kú bàbá ní tí Nàìjíríà ọba wọ ọmọ ẹ pé ẹ jẹ́ kálukú ọmọ lọlọ ẹ ṣéjà ni tó pa bàbá wa yìí torí pé tá a bá sọ pé bàbá ò ní bá wa ṣe àwẹ̀ tí ó máa kóṣù 2 àbúṣù 3 yìí a sọ pé rọ ni o. kódà àwọn wáàsí Ramadan pẹtẹ. gbogbo ẹ̀yin tẹ́ wá ń tẹ lágbára lọ́wọ́ tí ẹ ń lò ó bó ṣe wù yín bó ṣe bẹ́ẹ̀ ṣe rò pé yẹ tẹ́ ń lò yẹn ẹ gba lẹ́sìn lọ́wọ́ kú gbogbo ẹ̀yin tẹ́ ń sẹ́ kéèbú tẹ́mọ̀ yẹn bú tẹ́ mú èmi yà kúrò lẹ́yìn Jésù ọlọ́mọdé rìn ọmọ Jésù lè mi ẹ mọ̀ pé mi gbogbo tí ó wà mímí kúrò lẹ́yìn ọmọ Jésù lè mi ibẹ̀ ni ohun tí ó mú mi yà kúrò lẹ́yìn Jésù ọlọ́mọdé rìn because ibẹ̀ ni wọ́n bí mi sí church ni wọ́n bí mi sí èmi ọ̀dẹ̀ bẹ́ẹ̀ lọ́hùn kí n kó ń bẹ̀ mo fẹ́ kú sí ọ̀dọ̀ Jésù báyìí kí n kú sọ́wọ́ Jésù mi báyìí so gbogbo àwọn tó tí ohun táwọn èèyàn mọ̀ ní pé nídìí àti mo bára wa jà sẹ́sìn ẹ stọ́ọ̀pù ìjà ẹ̀sìn nílẹ̀ Yorùbá ohun tí ń jẹ wá níyà pọ̀ ju ká mọ́ ẹ má jẹ́ káwọn àwọn olórí wa yẹn kẹ́ mọ́ fi ẹ̀sìn dàrin wa rú ká lè mọ́ ráyè mọ́ rò nípa tàwọn bí wọ́n ṣe ń bàlújẹ́ tó ń kó jẹ tó ń sòsì yẹn wọn ò fẹ́ kẹ́ mọ́ ríro ní wọ́n fi ń fi ẹ̀sìn dàrin wa rú ẹ já stop ẹ jẹ́ kí mùsùlùmí ṣe tiẹ̀ kí kírísítẹ̀n ṣe tiẹ̀ káwọn oníṣẹ́ ṣe tiẹ̀ wọn ẹ jọ mọ̀ fọlọ́ bẹ̀yìn ẹ kó lórí ìjà ẹ̀sìn ká fèsì àwọn wèrè yẹn ká bá wọn jà ẹgbàlẹ́sìn lọ́wọ́ kú o ẹgbàlẹ́sìn lọ́wọ́ kú ìyà ń jẹ àwọn ọmọ Yorùbá pọ̀ Nàìjíríà ó tó gẹ́
ẹ pín nàìjíríà ẹ jẹ́ kálukú ọmọ ọlọ́run ẹ kò lè wọ́ọ̀kì mọ́ nàìjíríà ti expire ẹ jẹ́ apín kálukú ọmọ ọlọ́run lọ ẹ bẹ́ẹ̀ bá dẹ̀ lẹ́ẹ̀ ní gbọ́ àwa náà ò ní gbà. àwa tọrọ. mo kí gbogbo alẹ́ nǹkan ṣe pé iṣẹ́ tí kò wọlé mo kí wa ní kíkí ọlá mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè mo kí olóyè Ọmọdéyẹmọ Ìgbòho mo kí gbogbo àpè ìdálẹ́ ní gbogbo títẹ̀ tí ń darapọ̀ mọ́ wa bí a ti ṣe fẹ́ wọnú ètò yẹn lọ ọ̀pọ̀lọpọ̀ ohun tí a fẹ́ sọ ó dá lórí ibi tí bàbá wa Akíntóyè tí wọ́n ń darí wa lọ ẹ má bínú mo sì fẹ́ start Twitter mi tí kò tó nípa máa wọnú ètò yẹn lọ mo kí wa lẹ́ẹ̀kan sí mo kí wa dáadáa àníṣe lásán. There is no land called Nigeria. There is no language called Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves. We are not Nigerian. Okay, where is Nigeria? Where is the land called Nigeria? What is the Nigerian language? We are nations that had been forced together to live in one pathetic country. So anybody who goes there today to say, pray for Nigeria, that person is just deceiving himself, because the people who want to be that Nigeria had not sat down to agree if they want to be Nigeria. mo kí wa lẹ́ẹ̀kan sí pé àkó bó ṣe ń lọ àkúrọ̀lẹ́ àkó gbogbo bọ́rọ̀ Nàìjíríà bí gbogbo a ṣe ń rí lọ́tún lọ́sẹ̀ mo kí wa lẹ́ẹ̀kan sí mo kí màmá tó bí mi mo kí àwọn tó jẹ́ mọ̀lẹ́bí nílé àti lóko ẹ já gbọ́ clip yìí. This was 2021 nígbà tí a wà pẹ̀lú àwọn ninas kákọ̀ refresh brain wa kó tó di pé mo. ká má lè sọ̀rọ̀ ká má lè sùn ká má lè gbé àásùn náà wá ọkàn wọn balẹ̀ àárín lọ lórí ìrìn ọkàn balẹ̀ kí ló dé sẹ́rù ni wá ní àṣàyẹ wà àwọn olórí láti yàn adẹ̀lá àṣẹmọ́ tí káwa ní èkó ń bí àbábá gbogbo àwọn tí ń sọ lórí bẹ́ẹ̀ Fúlàní ni wọ́n àfẹ́ wọn mọ́ pọ́ọ̀tì wa dáa ní pọ́ọ̀tì méjèèjì Fúlàní ní kọ̀ǹtró wa ń bẹ̀ àfẹ́ wọn mọ́ gbogbo airport wa ń bẹ̀ yẹn Fúlàní ní sọ lórí bẹ́ẹ̀ àfẹ́ wọn mọ́ sẹ̀mẹ̀bọ́dà àfẹ́ Fúlàní bẹ̀ mọ́ láti sísí lọ tí bàbá bá ti sọ̀rọ̀ tán àwọn ọmọ Yorùbá kan náà láti sèmítì á lọ sí gbogbo bọ́dà wa lẹ̀. Tí Christ ó lè mọ wọlé, ó ti ó lè mọ wọlé, gbogbo ó lè mọ wọlé nínú ẹlẹ́kùnṣẹ́ náà. Ó ti tó gẹ́ gbogbo bọ́dà wa tí ìjọba Nàìjíríà láwọn tí à ń sọ pé àṣìlábẹ̀ ọmọ báyìí, á lọ sí gbogbo ẹ̀dá láti sí ìlọ fúnra wa. Gbogbo ń tẹ́ bá fẹ́ ṣe fún wa, àwọn akẹ́sì rẹ́dì fún yín. Mo ń gba ẹnu gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ ni o. Àwọn akẹ́yẹ̀ máa sọ pé ẹnu Yorùbá kò ẹnu wa kò ẹ má fọkàn sí o. Ẹ bá fẹ́ mọ̀ pé ẹnu wa kò ẹ̀yẹn ẹ̀fọ́ kan nìkan. Ẹ mọ̀ pé gbogbo àwọn ọba pátápátá níbẹ̀ lẹ́yìn wa ọba tó bá ń bọ̀ sílẹ̀ wa kọ́ lọ ṣe fídíò kárí òní mọ́júmọ́. Ẹ̀fọ́ jẹ́ ìmọ̀ràn mi fún gbogbo ọmọ Yorùbá ìyá Haúsá ni wípé ayé ti tó lọ ẹ máa bọ̀ nílé o ẹ máa bọ̀ nílé o ẹ máa bọ̀ nílé o à ń gbà yín nímọ̀ràn ẹ máa gbogbo ọmọ Yorùbá bẹ nílé Haúsá ẹ máa bọ̀ nílé ìyà tí ń jẹ wá yìí ti tó o gbogbo àwọn Yorùbá ẹ má jà bára wa jà ẹja ṣera wa lọ́kàn àsìkò ti tó iye ti yá ẹja ṣera wa lọ́kàn ó sì dẹ́ alága Sunday Adéyẹmọ àgbà Sunday Igboho so mo kí wa lẹ́ẹ̀kan sí o àkúrọ̀lẹ́ o àdẹ̀kù àkóbó ṣe ń lọ. So many things are happening around the world.
and the data was wà níbí by me ká keep you up to date with so many things that is happening. So let's just play one more thing and then we play the anthem and then we will officially start the program. There's not much I can do. And to any data, I can download the video, you can too. So there's not much I can do to help you on that. I wish there's another way around, but I think the stage here. Wọ́n ní mi sí ìjọba mò ń lọ ń dá sí nǹkan tí ó kàn mí ṣùgbọ́n tó kàn mí mo dá sí torí pé ọmọ Yorùbá ni mí. Bí ìjọba bá wà tí ò sí ẹ̀tọ́ tó yẹ kó ṣe fún aráàlú tí wọ́n dìbò fún tó jẹ́ ìjọba lé lórí, tí ìjọba bá wà tí ààbò bá sí fún aráàlú tó olóòṣè ìjọba lé lórí, aráàlú dìde fúnra ẹ̀. Kì í ṣe pé mo pàṣẹ àbí mo dédé pàṣẹ àbí mo kàn sọ nǹkan tí ó wá látọkàn mi. Nǹkan tó fa ọ̀rọ̀ yìí ni pé ẹ̀yin náà wò láti bí ijọ́ mélòó kan sìn bí ọ̀sẹ̀ bíi méjì sìn nípa ọ̀rọ̀ àwọn Fúlàní tó wà ní gbogbo Bàràpá. Ẹ wo dókítà wa Dr. Fatai, PhD doctor ọmọ Yorùbá tó kàwé tó gboyè ó wá lọ sí lóyìnbó ní àìníye ọdún ó lọ ṣiṣẹ́ ó wá dé ó kówó dé ó wá lọ lu bàbá ẹ̀ ní gangan ó dá oko àgbàdo ẹ̀gẹ́ iṣu oríṣiríṣi nǹkan soya beans ó dẹ̀ gba ọmọ wa ní gangan bẹ́ẹ̀ náà sí bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ tó ń bá a ṣiṣẹ́ Fúlàní wa jẹ oko ẹ̀ ó wá gbéra láti lọ bá àwọn Fúlàní sọ̀rọ̀ láti lọ bá Sẹ́ríkì Fúlàní pé ẹ wá wo ohun tí àwọn ọmọ yín ṣe lórí oko mi kò yẹ kó rí báyìí lórí ilẹ̀ bàbá mi. Wọ́n dẹ̀ dé lókun bẹ̀ náà wọ́n dẹ̀ sàpà àìmọye yẹn bẹ́ẹ̀ tá a lè múrúkọ wọn làwọn Fúlàní yìí bẹ́ lórí tí wọ́n pa wọ́n. Wọ́n jí àwọn kan gbé ẹni tó bá gbowó tó kéré lọ́wọ́ rẹ̀ wọ́n gba 7 million wọ́n gba 10 million wọ́n gba 11 million lórí ilẹ̀ bàbá wa. Ọ̀rọ̀ yẹn dùn mí ó bà mí lọ́kàn jẹ́ gan pé tá a bá torí pé tó Ọlọ́run gbà fáwa àwa ará àwọn ọmọ tí tẹ̀lé wa tó ń ṣààbò fún wa àwọn tí ò lẹ́ni tí ó tẹ̀lé wọn kọ́ ìdí nìyí tó mú mi lọ síbẹ̀ yẹn. Ìgbà tí mo dẹ̀ débẹ̀ ohun tí mo lọ fún ni pé láti lọ bá a pé ṣé gbogbo tí ń ṣẹlẹ̀ yìí lórí ilẹ̀ wa sọ́dà ẹ ti ń gbé pẹ̀lú wa adẹ̀fàyè gbà yín àbáyín jà àṣẹ nǹkan jàmbá fún yín. Ọ̀rọ̀ yìí ni mò ń bá Sẹ́ríkì sọ̀rọ̀ làwọn ọmọ rẹ̀ yíyọ̀ bọ́n sí mi. Mo gba ìbọn yẹn lọ́wọ́ ìkan yọ àké àgbà ìkejì tún yọ ìbọn mi ìyẹn ti ẹ̀yìn ẹni bá wọnú fídíò yẹn tọ́ra fídíò wọn ó yin ìbọn yẹn sí mi kí n tó lóbọn yẹn mọ́ lọ́wọ́. Ẹ bá gbọ́ fídíò yẹn pé ìbọn bẹ̀rẹ̀ sí dáhùn bẹ́ẹ̀ wọ́n yin ìbọn sí mi ń bẹ̀ kí n tó bájà wá ẹ̀yìn pípù yìí tí n bá bájà wá ẹ̀ ní dúró tẹ́ ẹ bá ti wá lè wá àtúnṣe sí ọ̀rọ̀ jíjígbé àti pípa àwọn ẹ̀gbọ́n wa àtàwọn àǹtí wa àwọn bọ̀dá wa àtàwọn ìyá mi àtàwọn bàbá mi tẹ̀jú wọn olóko mọ́ yé o. Ó fẹ́ tàkẹ́ forílẹ̀ bàbá wa lẹ̀ ọ̀rọ̀ tá ń fà yìí sọ̀rọ̀ ẹ̀sìn kí sọ̀rọ̀ ọjà àwọn kan gbé wọ́n fẹ́ pa àwọn mùsùlùmí kílọ̀kàn mi kan mùsùlùmí kílọ̀kàn mi kan kírísítẹ̀ kílọ̀kàn mi kan gbogbo tá ń fà yìí èmi ò ní ìdí kankan àlàáfíà Yorùbá ni mò ń wá mi fẹ́ nǹkan kan bẹ́ẹ̀ wọ́n ń dúnkokò tọ́pọ̀ jù wọ́n ń dúnkokò ntọ́lọ́hún táwọn tó ń dúnkokò náà mọ̀ pé àwọn ń dúnkokò mọ́ mi. Ṣùgbọ́n ohun tí èyí jẹ́ kí ẹ̀rù bà mí ni pé ó ń bẹ nínú Bíbélì pé tíyẹn bá ń jà fún ẹ̀tọ́ ẹ̀ lórí nǹkan bàbá rẹ̀ tó bá kú síbẹ̀ kò sí nǹkan kan torí pé mo mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yẹn fúngbà díẹ̀ ni wọ́n ń dúnkokò láti bí ìjẹ ẹni tọ́rọ̀ ti ṣẹlẹ̀ ń sìn ni wọ́n ti ń pè mí àwọn fẹ́ wá wọ́n máa arrest mi wọ́n ti ń sẹ́ni mẹ́sẹ̀jì oríṣiríṣi pé wọ́n fẹ́ wá gbé mi nílé ẹ̀rù kankan ò sì bà mí. Gbogbo àwọn ọba tó wà ń bẹ pátápátá inú wọn dùn wọ́n sì fọwọ́ sí pé ìyà tí ń jẹ àwọn etí tó àwọn òfin fúlàní lórí ilẹ̀ bàbá wọn mọ́ pípa ti tó àwọn tí wọ́n ń pa iná làwọn jọba lé lórí tí fídíò sì wà àwọn ọba gan ni wọ́n ń pè mí pé ìyà tí ń jẹ àwọn yìí ti tó
àwọn tí wọ́n ń pa àwọn ọmọ àwọn tó ń pa yìí lọ́jọ́ ọ̀la àwọn náà làwọn sì jọba lé lórí ó ti tó bẹ́ẹ̀ kò sí àgbààgbà Yorùbá tínú rẹ̀ ò dùn sí pé kò sínú àgbà ẹ̀rù ń bà wọ́n náà ni ẹ̀rù ń bà wọ́n bàbá wa ni inú tí wọ́n ní òdùn bí wọ́n ṣe ń pa wá bí Fúlàní ṣe ń jí wa gbé tó ń gbowó lálá lọ́wọ́ inú wọn ò dùn ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n kán bá wọn yọ wọn nípò bí tí wọ́n wà ṣé mo rí pé nígbà tí wọ́n ń jí àwọn aráàlú gàngàn gbé tí wọ́n ń pa wọ́n tẹ́nì kankan sọ̀rọ̀ ńgbọ̀ ya wọ́n lọ jí ọmọ ọba gàngàn gbé ọmọ ọba tí ń bẹ lórí yẹn gàngàn lọ́wọ́lọ́wọ́ wọ́n jí ọmọ bàbá gàngàn gbé fúnra ẹ̀ tó fún kó díẹ̀ bí wọ́n sì gba 4 million lọ́wọ́ bàbá kan tó gbọ́ ọmọ bàbá fún bàbá àwọn Fúlàní torí pé ńgbọ̀ ọba ya àyè ti gba àwọn Fúlàní ìdèbí pé wọ́n wá gbé ọba fúnra ẹ̀ nú ààfin wọ́n nìkan lọ kí buwara lọ dáwọ́ jọ àwa Yorùbá sì sùn a sì dákẹ́ a sì sọ̀rọ̀ àwọn bàbá wa dẹ̀ dákẹ́. ibi tá a ti máa mú ètò náà ni ibi tí a ti gbọ́ tí olóyè sọ fún wa pé àwọn ọ̀pọ̀lọpọ̀ tí Fúlàní ṣe bọ́ká tó máa gbọ́ ètò yẹn lọ ẹ jẹ́ ká respect anthem wa. mo rí paper as usual I go through then I put it on my status. nìkan náà àwọn paper yẹn ó wá flag sí mi lójú I thought bí a mọ̀ rí dáadáa mo wá tó wò mo make sure pé paper tèdè ni mo lọ Google ẹ̀ mo rí pé ó wà confam ó fún mi ní a bit of setback pé bóyá ààrẹ ni tí ó advice kábíyèsí àbí bóyá nǹkan mi wà níbẹ̀ I don't have any intelligence tí kábíyèsí mọ̀ táwọn ò mọ̀ bóyá láwọn ìgbésẹ̀ tó ń gbé tó fi ní impact fún Yorùbá tí wọ́n ti sọ fún wa bóyá nìkan táwọn irúnmọlẹ̀ sọ fún kábíyèsí tí kábíyèsí ò expose fún wa but the headline tó wà nínú the Punch newspaper kò dẹ̀ ń ṣe Punch newspaper nìkan ni headline yẹn ti jáde ó jáde lórí Blueprint newspaper ó jáde lórí Solis Base ó jáde lórí The Nation newspaper ó dẹ̀ jáde lórí Legit IT Nigeria ó jáde lórí Tribune ó dẹ̀ jáde lórí Channels ó jáde lórí The Wheels. These are just reference points in case tẹ́yìn náà bá fi lọ kà ó wà lórí Instagram ó jáde lórí Vanguard ó wà lórí Facebook Tory News New Telegraph so that means it's a confirmed news n tí mo kàn fi point out nìyẹn ni mo ṣe ń reference it because as journalists we tend to reference ọ̀rọ̀ tá a bá mú wá so that ẹni tó bá gbọ́ kó lọ láǹfààní àti lọ preview ẹ̀ padà fúnra wọn. And the headline tí olúkálùkù wọn lò màá kọ́ brief wa and I will just take one at random. According to the Vanguard, Ooni of Ife visit Buhari. That is the headline. Lórí the Punch newspaper, Buhari did his best as president, says Ooni of Ife. Lórí the Nation newspaper, Buhari is 30 years younger than his age, says Ooni of Ife. Lórí Legit, why I visited Buhari in Daura, Ooni of Ife speaks after the meeting. Lórí the Channels, Ooni of Ife visit Buhari in Katsina. So òun lè ti gbọ́ yẹn pé kábíyèsí láǹfààní àti gbéra ní palace nílé Ifẹ̀ wọ́n wọ plane because I'm sure he did not drive because the road is very risky. Kí kábíyèsí máa gbé mọ́tò káàkiri torí ọ̀nà yẹn tó rẹ́rìsì pọ̀ níbẹ̀ ọ̀rẹ́ ní jí kábíyèsí gbé láti ṣe Dubai.
so kábíyèsí gbé plane lọ and òun ló fi jẹ́ káwa rí tó bá yẹ pé wọ́n lọ tí àárí ó ṣeé ṣe ká lè máa ṣe program báyìí. I'm gonna first start pẹ̀lú Ọọ̀ni ní right láti lọ bá Buhari bóyá bí àwọn kábíyèsí wa ti sìn tí wọ́n fi palace sílẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni Sultan of Sokoto ṣe lọ ń bá Buhari I don't know but ẹni tó bá ní information pé bí a Sultan náà ti lọ kí Buhari ẹ lè reference ẹ mo lè Google ẹ náà but èyí tó lè mú kábíyèsí kúrò nílẹ̀ Yorùbá pé wọ́n lọ bá Buhari bóyá nǹkan míì wà ní behind táwọn wà aware of bóyá ó ti ń dé stage pé Nàìjíríà fi pín bóyá wọ́n kọ̀ lọ kí bóyá wọ́n kọ̀ náwọn kankan tó fi pass sí I don't have those information but n tí mo mọ̀ ni pé according to the news èní ní ọjọ́ kejìlá nínú oṣù kejìlá 2024 bàbá wa kábíyèsí Ooni of Ife Ọ̀jájá the second wọ́n tẹ̀kẹ̀ lọ wọ́n gbé plane lọ wọ́n lọ bá Buhari ntọ́ bá Buhari sọ àdébẹ̀ but ẹ jẹ́ ká kọ́kọ́ remind kábíyèsí bóyá wọ́n lè máa wà wẹ́ẹ̀ pé Buhari tí àwọn lọ báyìí gẹ́gẹ́ bí a ṣe mọ̀ nínú àwọn nǹkan tí a ti fi ṣe program lọ́pọ̀lọpọ̀ tí a lè fi remind kábíyèsí àtàwọn tó ń bẹ ní palace tí wọ́n ń jẹ́ bí àwọn elétò nílé Ifẹ̀ sọ̀rọ̀ kọ́lé wà careful pé arákùnrin tó ń sọ yìí tí ó ń bá kábíyèsí ya picture yìí nǹkan báyìí ló ṣe fún àwa Yorùbá díẹ̀ ni a gbọ́ tí olóyè sọ lẹ́ǹkan à play lẹ́ǹkan sí again ẹ jẹ́ ká mú láti bíbá èdè Gẹ̀ẹ́sì la máa fi ka ilé yìí a lè ka lédè òyìnbó màá mú láti bíbá Nigeria lack the unity and the cohesiveness and the orderly political and economic life necessary for such great accomplishment. A manipulated election in 1979 and another that was bluntly rigged and violently protested in 1983 shut down those who were proudly talking about making Nigeria the black man world power. There was another military coup in December 1983, Buhari, led by another northern military officer, Buhari. From then on, rather than grow in prosperity and power, Nigeria entered into a process of truculent Fulani grabbing of control, of unrelented centralization of political power, resources control, and development management, and the most rabid culture of public corruption in the world. So, kí n kàn ṣàlàyé bẹ̀yẹn díẹ̀ kò ń ṣe pé Tinubu bí bàbá ṣe sọ ló start corruption nínú Nigeria. Corruption ti exist nínú Nigeria for a very long time. And now the more bí tí gbogbo ọ̀rọ̀ corruption yẹn tó ti erupt. The northern Fulani control became so total that one of the military dictators felt free in 1993, ìyẹn Babangida, to annul a complete and peaceful presidential election without giving any reason for his action. And another felt free to arrest and imprison the winner,
ìyẹn Abacha tó arrest ìyẹn late MK Abiola tó fi di pé Condoleezza Rice tó dé tó di ọ̀rọ̀ wọ́n mutí kó tó di pé ẹ̀mí jábọ́ lára MK Abiola. And then to institute a murderous reign of terror to stop popular reaction, and yet another unilaterally impose a constitution on Nigeria by decree in 1999. So mẹ́rin ni wọ́n: Buhari ní 1983, Babangida ní 1993, Abacha nígbà tí yẹn mú Abiola kúrò lọ́nà, Gowon lára àwọn tí wọ́n pè tó military decree 1999 constitution tó ń lò lọ́wọ́lọ́wọ́ tó ń sọ pé àwọn amend. The Nigerian culture of impunity and public corruption has grown so mighty since then that it has earned Nigeria year after year the assessment as the most corrupt country in the world. Since 2018, Nigeria has been classified as the #1 of extreme poverty in the world. The succeeding northern military dictator from 1985 to 1999, serving the purpose of centralization and of Fulani control of power and resources, rammed down their system irremediably. In spite of Nigerians' hundreds of nationalities, Nigeria lost federalist direction and became simply a country under complete control of the central government, firmly controlled. Now, it is not so because Tinubu were in power. So, if we're talking about this, nígbà tí Buhari wà ní power àti àwọn tó wà before Buhari kó tó di pé Tinubu gbàjọba ní 2023. Nigerian central government became an instrument for managing not Nigeria's development, but for managing Nigeria's titanic and complex culture of public corruption. In the end, the Nigerian Fulani political elite, intoxicated by all this great success of theirs in the politics of Nigeria, and by continued covert British support, embark on a pre-modern and primitive ambition to employ violence to conquer all the other nations of Nigeria and turn their homelands into a large Fulani homeland. The outside world lacks an understanding of this bizarre political turn in Nigeria. Àwọn tó wà níta tó jẹ́ àgbáyé wọn ní understanding in tó ń lọ nínú Nigeria. Ṣe làwọn rò pé bóyá climate change táwọn tí wọ́n ní màálù tí wọ́n rí omi ní gbogbo ọ̀nà Sahel ìyẹn ló ń jẹ́ kó máa wá sísàlẹ̀ ní south west wá sínú Nigeria lọ́dọ̀ tiwa. Torí pé in tí wọ́n sọ fún wọn lágbàáyé nìyẹn, especially tó bá ń conveal in different conference and meetings around the world. The outside world lacking an understanding of this bizarre political turn in Nigeria wrongly saw it as a development arising simply from climate change, from the coming of the prolonged drought in the West African Sahel and Sudan from the 90s. The consequent veering of Fulani cattle herders southward into the forest territories in search of grass for their cattle, and therefore intensify conflict between farmers and cattle herders in Nigeria. But that is not the true explanation for what has been happening in Nigeria. Ìyẹn kì í ṣe òkodo ọ̀rọ̀ tó ń lọ nínú Nigeria. Until nígbà tá a bẹ̀rẹ̀ sí ń jáde táwa fún wọn ní in tó ń lọ gangan under the leadership of Professor Adebanji Akintoye. The drought did force cattle herders to veer south in all countries of West Africa. Ṣèbí wọ́n ní right láti lọ sí gbogbo other West African country. Kí ló wá jẹ́ tó jẹ́ pé ọ̀dọ̀ tiwa ni wọ́n fẹ́ stable sí, tó fẹ́ jókòó sí, tó náà wọ́n lọ́mọ́.
What happened in Nigeria is that, to repeat, the small Fulani political elite, enormously emboldened by their great success in the politics of Nigeria and by continued British covert support, decided to turn the masses of distressed Fulani cattle herders into a mass army for conquering the homeland of all these peoples of Nigeria, for a Fulani homeland. Ìtàn ṣàlàyé fún wa níbẹ̀ yẹn òun ni pé àwọn tó jẹ́ political class àwọn Fulani, people like Ganduje, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ àwọn adarí wọn tí wọ́n wà into the politics, they were been making distress call. Wọ́n ń pè níta, wọ́n ń pè àwọn tí wọ́n ń bẹ níta lórí ìkànnì Koiki Media ọjọ́ 12 oṣù 12 ọdún 2024. Wọ́n ń pè àwọn Fúlàní tó ń bẹ ní gbogbo African countries àti gbogbo ibikíbi tó bá wà pé àwọn níìdì ìrànlọ́wọ́ wọn, àwọn níìdì wọn kọ́ wá fọwọ́ kún àwọn tó ti wà nínú ilé láti lè jàjàǹgbara, láti lè gba ilẹ̀ wa kúrò lọ́wọ́ wa. Ó wá ṣì ń yà mí lẹ́nu bóyá wọ́n bírífù kábíyèsí dáadáa, ìyẹn bàbá wa Ooni of Ife tí wọ́n lọ sí Katsina tó lọ bá Buhari. Now ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ sí í gbọ́ èyí tí bàbá wa Professor Adébánjí Akíntóyè sọ lórí ọ̀rọ̀ Buhari, torí Buhari tí kábíyèsí Ooni of Ife Ọ̀jájá II Adéwuyì Ògúnlẹ́sìn tí wọ́n lọ sí ilé tó lọ sí Katsina tó lọ bá Buhari, tí wọ́n dẹ̀ ń sọ fún gbogbo ọmọ Yorùbá nílé àti níta pé Buhari ó ṣe the best. Ṣé kábíyèsí ń sọ fún wa nísìn pé pípa ènìyàn tí Buhari gbé kalẹ̀, pípé gbogbo Fúlàní tó ń bẹ lágbàáyé pé kó máa bọ̀ nílẹ̀ Yorùbá, ṣé ara the best náà nìyẹn? Èmi ń béèrè ní o, torí kò yé mi. Ìyẹn mo ṣe ń bi kábíyèsí àti palace pé ọ̀rọ̀ yẹn ò yé wa, bí akọ́bá wa release communique, torí pé Buhari táwọn sọ pé ó ṣe best ẹ̀, ṣé kábíyèsí confam nísìn pé gbogbo tí Buhari ṣe náà sílẹ̀ Yorùbá ní pípa ọmọ Yorùbá àti gbogbo jàǹbá tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn ara the best náà ni? Ìyẹn ni kò yé mi o, ni mo ṣe gbé ètò yìí jáde pé kéèyàn jọ gbọ́n kájọ wò ó, kájọ gbé yẹ̀ wò, nítorí pé ọ̀rọ̀ yìí ó ní bákan nínú tèmi. Ẹ jẹ́ ká wá gbọ́n tí bàbá wa Professor Banji Akíntóyè sọ nípa Buhari tí kábíyèsí lọ bá ìyẹn ní Katsina, ìyẹn lé ní ọjọ́ 12 oṣù 11. Bóyá kábíyèsí tẹ̀, bóyá wọ́n gbọ́ pé Buhari wà lára àwọn tí àbóhùn gangan ló gbé ìgbésẹ̀ pé kó pa olóyè Ìgbòho sílé, wọ́n máa pa òkú méjì. Bóyá kábíyèsí bí àwọ̀ brief kábíyèsí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní July 2nd 2021 ní Soka ní ìlú Ìbàdàn, ọmọ Yorùbá, akíkanjú ọmọ Yorùbá ni wọ́n fẹ́ pa ní Soka nínú ilé olóyè Ìgbòho. Wọ́n rí olóyè pa lóòótọ́, àmọ́ wọ́n mú ẹ̀mí méjì lọ, wọ́n dẹ̀ ṣe jàǹbá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kó lọ náà. Now ẹ jẹ́ ká padà sínú tí bàbá sọ nínú ètò tá à ń bá lọ ẹ̀. As soon as a Fulani leader, ìyẹn tí kábíyèsí ń sọ nísìnyí pé Buhari did his best, as the Fulani leader tí Tinubu lọ mú wá tó sọ pé èmi ló kàn, àmọ́ Buhari ó ṣèkíní ó lulẹ̀, ó ṣèkejì ó lulẹ̀, ó ṣèkẹta wá lulẹ̀, nígbà tó wá dìkẹrin lòún pé bọ́ ṣe ń ṣe politics kọ́ lẹ́yìn ṣe ń ṣe yẹn. Jẹ́ kémi bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀, káwọn ọmọ Yorùbá accept ẹ gẹ́gẹ́ bí ẹni tó ti change, tí kò kí ń ṣe Fúlàní mọ́, débi pé tó bá ti kó agbádá wọ̀ tó dé fìlà tí a gbé ẹ síta, ṣínú ọmọ Yorùbá máa dùn. Bóyá ìyẹn náà ni kábíyèsí náà ṣe tẹkọ̀ lọ sí Katsina láti lọ bá Buhari. Bọ́tá ní Buhari gangan, ẹja gbọ́n tí bàbá Akíntóyè sọ ní bíbá. As soon as a Fulani leader, Muhammadu Buhari, was elected as the president of Nigeria in 2015, Buhari
the Fulani seriously commenced their plan to conquer the whole of Nigeria. Arákùnrin náà ni kábíyèsí tiwa nílẹ̀ Yorùbá tiwa ni wọ́n sọ fún wa pé Buhari did his best. Ọ̀rọ̀ yẹn ò yé mi o. For the next 8 years ní ọdún mẹ́jọ tí Buhari ṣe nílẹ̀ as a president of the Federal Republic of Nigeria. Ó ṣe jàǹbá tó pọ̀. Ẹja wo àwọn jàǹbá tó ṣe lọ. For the next 8 years under President Muhammadu Buhari, Fulani cattle herders and militias indoctrinated with the message that Allah had given the whole of Nigeria to the Fulani for a Fulani homeland and heavily armed with sophisticated modern weapons, mostly AK-47 rifles. Bóyá wọ́n bí fún kábíyèsí ní gbogbo eléyìí kó tó di pé kábíyèsí lọ sí Katsina nítorí pé bàbá Akíntóyè wọ́n ti ṣe lé síta tí kábíyèsí dẹ́ gbọ́dọ̀ ti ní kọ́pì lọ́wọ́ tí kábíyèsí wá ṣe ń sọ fún àwa Yorùbá diaspora àti ẹni tó wà nílé pé Buhari o òun gangan ni ẹni tí ó gbìyànjú tiẹ̀ láti ṣe ikú pa gbogbo ọmọ Yorùbá. Kódà àwa tó kù tí kò rí pa tó bá possible gan wọ́n sì ní àǹfààní pé wọ́n fẹ́ ṣekú para wọn. Ọ̀rọ̀ yìí ó gbọ́ mi lórí ọ̀rọ̀ tó ń dùnyàn lọ́kàn ní là ń sọ yìí o torí pé kò yé mi látàárọ̀ mo wà confused látàárọ̀ torí kò yé mi rárá torí pé tí kábíyèsí ń lo Buhari did his best ṣé tó bá jẹ́ pé Buhari bá pa olóyè Ìgbòho náà bí kábíyèsí ṣe máa ń do the best náà nìyẹn àbí torí pé kò rí olóyè pa lọ́ ṣe ń sọ àwọn 29 ẹ jẹ́ ká kà yìí tó kù tán. Bàbá wa sọ fún wa pé ìgbà tí Buhari débẹ̀ gangan ni wọ́n ṣe wá establish the Fulanization agenda tí gbogbo èèyàn dẹ̀ rí lójú àwọn tó rí àwọn expert rí àwọn tó dẹ̀ support Buhari bíi àwọn Ọlákúnlé Ọláwùnmí àwọn yẹn sọ pé nígbà tí Buhari nígbà tó fẹ́ fi jẹ́gbọ́n àwọn làwọn lọ sí Amẹ́ríkà gbogbo ẹ̀ láti gbọ́ àní láti tó ẹ̀ máa play fídíò yẹn wọ́n ní àwọn làwọn lọ sí Amẹ́ríkà àwọn làwọn sọ fún FBI pé ẹ jẹ́ kí Buhari ṣe ó ti change èèyàn dáadáa ni. Buhari náà ni kábíyèsí wa lọ bá ní Katsina pé Buhari èèyàn dáadáa ni. They spread out all over the south and the middle belt. Ikú pọ̀ rẹpẹtẹ tá lè máa sọ wọ́n pa àwọn kábíyèsí kọ̀ọ̀kan àbẹ́ ti gbàgbé ọba Ifọ̀n wọ́n pa àwọn kábíyèsí mélòó wọ́n lọ sí Oǹdó ní Ọ̀wọ̀ ní gbogbo oríṣiríṣi ọ̀nà. Ìyẹn àwọn tí kábíyèsí ń sọ fún wa nísìnyí pé èèyàn dáadáa ni Fúlàní Buhari so Fúlàní Buhari yẹn bí ó yàtọ̀ sáwọn tó wà ní ugbó tó ń pààyàn. Spread out all over the south and the middle belt of Nigeria. Destroying or burning farms. What destroyed? Farmstead. Mo tán pé farmstead. Bí yàn bá ṣoko tán gbogbo àwọn nǹkan tó ká nínú oko yẹn wá kó síbì kan wá débẹ̀ wá fún màálù wọn jẹ wá ṣoríṣiríṣi. And villages. Uprooting and destroying root crops. Gbogbo iṣu tó bá gbé sílẹ̀ wá gé wá fún àwọn màálù wọn jẹ. Burning tree crops. Killing farmers and killing women. Wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ àwọn màmá. Killing children. Wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó ń lọ sí iléèwé tó ń lọ sí school. Kidnapping countless people. Tí ẹlòmíì wà nínú àhámọ́ ọba ẹ̀ àfi kélédùmarè kò yọ. Eléyìí ni kábíyèsí wa lọ sí Katsina wọ́n wá ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé Buhari did his best. So gbogbo eléyìí náà ara best tí Buhari ṣe náà nìyẹn torí pé Buhari ló wà lórí oyè for 8 years. Fún ọdún mẹ́jọ ni Buhari fi wà lórí oyè ní gbogbo jàǹbá yìí ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Kábíyèsí dẹ̀ jẹ́ kó yé wa nísìnyí pé ó try kódà ṣèbí wọ ẹ̀tẹ̀ tí ì ṣe tán wọ́n ṣe ń ṣiṣẹ́ lọ lọ́wọ́lọ́wọ́. Ọ̀rọ̀ yẹn ó lè díẹ̀ o. Ẹ jẹ́ ká continue. President Buhari administration never said a word against this Fulani outrage. Kò lè sọ̀rọ̀ because wọ́n ní nígbà Lamadesina Buhari wá sí Ìbàdàn kò lọ sọ́dọ̀ Olúbàdàn ó lọ straight sọ́dọ̀ governor
ó ní àwọn Fúlàní tẹ̀ ń ṣe jàǹbá fún yẹn ó ní kẹ́ ṣọ́ra kẹ́ yé ṣe bẹ́ẹ̀. The same Buhari ni bàbá wa kábíyèsí wa ń sọ fún gbogbo ọmọ Yorùbá àtàwọn Nigerians pé ẹ jẹ́ ká tẹ̀ ka díẹ̀ nínú nǹkan tí kábíyèsí sọ nígbà tó lọ sí Katsina. The Ooni of Ife Ọba Adéyẹyè Ògúnwùsì on Thursday tèmi 12/12/2024 commend former President Muhammadu Buhari for his effort bí Fúlàní ṣe ń pa wá tó ń gé wa lórí tó ṣe gbogbo oríṣiríṣi jàǹbá during his tenure as the President of Nigeria. ṣé ní pọ́rọ̀ yẹn le díẹ̀? Mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ máa gbé broadcast yìí, mo wá bá kábíyèsí jà o, ẹ má ṣì mí gbọ́ lálẹ́ yìí o. Mo kàn wá béèrè pé ṣé gbogbo tí Buhari ṣe táwa rí yìí náà ara tí kábíyèsí sọ pé the best ni? Má gbé program yìí kò ní Koiki àti Ilé Ifẹ̀ ń jà o, ẹ gbọ́ mi dáadáa, máa flag show yẹn ni o. So I am saying it now, èmi àti kábíyèsí a ní wàhálà kankan o, journalist ni mí, n tí kábíyèsí sọ èmi náà wá gbé wá, mo wá fi ń wo ìtí bàbá Akíntóyè sọ, mo wá ń try láti level ẹ̀, mo wá ń present ẹ̀ ni o. Ẹ jẹ́ ká continue. In a statement that was shared, that means pé statement jáde lẹ́yìn ìgbà tí kábíyèsí ṣe gbogbo tó ṣe tán lọ́hùn, wọ́n release a statement. The monarch ìyẹn the Ooni of Ife Ọba Adéyẹyè Ògúnwùsì ti Ilé Ifẹ̀ kò pé méjì, ti Ilé Ifẹ̀ kò pé méjì, ẹyọkan ẹ̀ náà ni. Mo kí bàbá mi lẹ́kìtì, ẹ má kí n máa kí torí ọ̀rọ̀ tá à ń sọ ó wà very important, but mo rí yín níbẹ̀. The monarch made a remark during a 2-day courtship, kò tẹ́ ẹ ṣọjọ́ kan ní kábíyèsí máa lò níbẹ̀. That means pé kábíyèsí kúrò nílé Ifẹ̀ wá lọ́jọ́ méjì ní Katsina. Remarks during a 2-day courtship visit to the former president at his country home in Daura, Katsina. Ṣé Buhari ti wá kí kábíyèsí lẹ́yìn ìgbà tó kúrò lórí oyè? Èmi ò mọ̀. Ṣé Sultan of Sokoto ti lọ kí Buhari? Ẹ jọ̀ọ́ ẹ bá ń fi sínú comment section ẹ̀yin tẹ́ bá bí ẹ rí fídíò yẹn tẹ́mi ò rí. Ṣé Sultan of Sokoto ti lọ kí Buhari lẹ́yìn ìgbà tí Buhari ṣe tán ní orí oyè ní 2023? The visit statement said provided an opportunity for a meaningful discussion between a revived monarch and a former president on key issues essential to Nigerian continued development. So kábíyèsí accept pé continuity Nigeria ó ṣeé ṣe pé ó sì lè wà lọ́wọ́ Buhari. Ọ̀rọ̀ yóò yé mi. Kábíyèsí lọ bá Buhari ní Katsina, wọ́n wá ń sọ fún àwa pé fún ìdàgbàsókè Nàìjíríà, fún kí Nàìjíríà sì lè ní àwọn áwùháwù tó ń bẹ láàrin wa pẹ̀lú bó ṣe pa wá, pẹ̀lú bó ṣe bí Buhari ṣe ṣọdún 8 àìsí kápọ́n tó ṣe oríṣiríṣi jàǹbá tó pe gbogbo àwọn Fúlàní tó ń bẹ káàkiri gbogbo àgbáyé pé kó máa bọ̀ Nàìjíríà. Kábíyèsí wa ń jẹ́ kó yà wá pé ẹ̀yin ọmọ Yorùbá ẹ má wọrí o, ẹ má fòyà. In tí mo torí ẹ̀ lọ bá Buhari òun ni pé àwọn key issues, kí ló ń pè ní key, àwọn nǹkan tí ó ń fa háwùháwù tí Yorùbá fi sọ pé òun fẹ́ kúrò nínú Nàìjíríà, tí àwọn Biafra náà tẹ̀tí lọ́n ti wọn, káwọn Arẹwà náà máa lọ, gbogbo háwùháwù yẹn ọmọ Fúlàní yẹn la máa wá lọ bá, òun ló máa wá ṣàlàyé fún wa bá ṣe máa ṣe gbogbo ẹ̀ tó máa létò tá a máa fi wà nínú Nàìjíríà. Tí continuity Yorùbá sì máa wà nínú Nàìjíríà láti Ilé Ifẹ̀, ìyẹn bàbá wa tí wọ́n gbé gbogbo ilẹ̀ Yorùbá sórí, táwa ọmọ wọn wá ń pariwo pé Yorùbá nation no going back. Ọ̀rọ̀ yẹn ó kù díẹ̀ kò yé mi. Ẹ jẹ́ ká continue nínú statement yẹn. Kábíyèsí ní àwọn wà delight, ìyẹn bàbá wa Ọba Ògúnwùsì noted that Buhari appear to be in a remarkable high spirit nígbà táwọn lọ bá pé kódà ibi táwọn bá Buhari kódà ẹ̀mí ẹ̀ gbogbo nǹkan ẹ̀ kódà wọ́n ní Buhari tẹ̀tí wá yọ́ngà ju ti tẹ́lẹ̀ lọ by 30 years. Kò yé mi o. The statement quoted, èmi kọ́ ni mo tí wọ́n sọ jáde nígbà tí wọ́n ríra wọn lélẹ́yìí o. The statement quoted the monarch as saying Buhari is now 30 years younger right now. Pé ọlọ́wọ́ jọjọ ni ó ti dọmọ òkókó.
kò dàgbà mọ́, ó ti wà 30 years younger, reflecting not only on his affection for the former leader. Ìfẹ́ tí Ọọ̀ni ní sí Buhari wọ́n ní ó kọjá bẹ́ẹ̀. Ní ọdún mẹ́jọ tí Buhari ṣe, tí à ń ka gbogbo ẹ̀sùn tí Buhari, President Buhari administration never said a word against this Fulani outrage, and the federal agent, ọlọ́pàá sọ̀rọ̀, military sọ̀rọ̀, DSS dákẹ́, mostly ignore the widespread of agony and death. Tó bá pè nǹkan ní agony, in tó ń dùn àwọn èèyàn wọnú egungun, gbogbo tí àwọn èèyàn ṣe ń pariwo lọ́dún mẹ́jọ, ṣe ni Buhari dákẹ́, kò sọ sí. Buhari yẹn wá ní Ọọ̀ni sọ fáwọn nísìnyí pé kódà ìfẹ́ táwọn ní sí òun ló ń lọ lọ́nkàn yẹn. Wọ́n tún wá ń jẹ́ kó yé wa pé I can happily tell the whole of Nigeria pé ìwọ tó ò gbọ́ tẹ́lẹ̀ àti èmi tí o gbọ́ tẹ́lẹ̀, gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé àti Nigerians, kábíyèsí ló ń sọ yẹn o. I can happily tell the whole of Nigeria that he is living a super well. Pé Buhari àlàáfíà ló wà. Ṣé àwa náà ti di pé Buhari ò wá sí London? Ṣé mọ̀ pé nígbà tí Buhari wà lórí oyè, ṣe ló ń wá London léraléra ló wá ń gbà tọ́jú. Ṣe rí pé Buhari ò wá London mọ́ nísìn. Kábíyèsí ti confirm pé ara Buhari ó le koko bí ọ̀tá ni. Pé kò sí nǹkan kan tó ń ṣe Buhari rárá. Pé kódà Buhari táwọn rí yìí o, kódà ẹlẹ́jẹ̀ tútù ni, ó dàbí ọmọ 30 years old, kódà àwọn bá ní àlàáfíà ni, kódà wọ́n lo is living a super well, ó gbọ́dọ̀ máa gbé ní super well. Ẹ jẹ́ ká continue. He looks remarkably younger than his age, and God has truly blessed him with a renewed good health. Kábíyèsí ní Ọlọ́run ti ṣe àlàáfíà, ṣé àrí pé gbogbo àdúrà àwọn ti gbà lórí Buhari kò wá gbà tọ́jú mọ́ ní London lẹ́yìn ìgbà tó ti kúrò lórí oyè. Wọ́n ní Buhari ò ní láti lọ sí London mọ́, láti wá sí UK láti wá gba any kind of treatment. Ooni particularly highlighted that Buhari's unique experience as both a former military and a civilian president, along with his significant support based in the northern region, have the potential to ease governance challenges for the current administration. Now, in tí kábíyèsí ṣàlàyé níbẹ̀ ni pé ọpọlọ tó ń bẹ lórí Buhari gẹ́gẹ́ bí ẹni tó ti ṣe ìjọba alágbádárí àti ìjọba àwọn ológun, wọ́n ní ó ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó fi ṣe ní northern region. Wọ́n ní kódà ó lè fi ṣèrànlọ́wọ́ fún ìyẹn President Bola Ahmed Tinubu tó wà lórí oyè lọ́wọ́lọ́wọ́ nísìn. Speaking further, láti tẹ̀síwájú, Ooni underscore Buhari's stature as an elder statesman, highlighting his humility and approachable leadership style. Pé Buhari ní humility. Pé humility Buhari kódà tẹ bá fomi sí lẹ́nu báyìí, tẹ bá máa dé níjọ́ kẹta, ẹ bọ́ mi yẹn níbẹ̀. The monarch recognized the inherent challenges of governance. Pé gbogbo in tó ń lọ lọ́wọ́lọ́wọ́ náà àti tó wà nígbà tí Buhari àwọn understand it, stating that while no leader can satisfy every citizen, pé kò tí ì sí olórí kan tó lè satisfy gbogbo ọmọ Nàìjíríà, pé kò possible. Buhari náà sọ ó ní àwọn màálù òun kódà ó sàn ju Nàìjíríà lọ. Kábíyèsí wa ń sọ bẹ́ẹ̀ yìí pé o, he believed President Buhari made notable stride in steering Nigeria towards greater progress, stability and unity. Pé Buhari gbé wa lọ towards unity, kódà ó gbé wa dé stability. Pé Buhari gbé wa dé stability. Ẹ má bínú yẹn wa. Ó gbé wa dé stability. Ó dẹ̀ gbé wa dé. Ẹ má bínú. Ó gbé wa dé stability. Kódà Buhari fún wa ní unity. Kódà Buhari ó make progress tó pọ̀. But there was a lot of progress tí Buhari ṣe. I'm confused. Kò yé mi o.
orí ń fọ́ mi látàárọ̀ gbogbo tí mo kà yìí nígbà tèmi kà ṣe lórí yẹn fọ́ mi kàkàkà torí kò yé mi torí mò ń try láti wo níbo ni stability yẹn ti jáde níbo ni progress ti jáde níbo ni unity ti jáde ìyẹn kábíyèsí ló ń sọ báyìí o ní ọjọ́ méjì tó lọ sí Buhari èmi ò bẹ́ẹ̀ àná lọ́dẹ́ bẹ́ẹ̀ ni o bẹ́ẹ̀ ni lọ́dẹ́ bẹ́ẹ̀ ni o but èmi ni statement yìí jáde. He paid tribute to Buhari's diligent effort during his presidency, saying he did his very best as Nigerian president, guiding the nation on his path. Kábíyèsí Ooni of Ife ń sọ fún gbogbo ọmọ Yorùbá tí ọmọ Yorùbá lèmi ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ nísìn pé Buhari tarí yẹn kódà ó gbìyànjú tiẹ̀ tó ń ṣe kékeré kódà wọ́n ní Buhari ṣe gbogbo ó ṣe bẹ́ẹ̀bẹ́ kò sí tó ṣe tán wọ́n ló ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ wọ́n ní kódà ó darí Nàìjíríà débi pé tá a bá ń wo Nàìjíríà báyìí kódà ó ní máa sọ pé ó fẹ́ kúrò ní Nàìjíríà torí pé Buhari ṣiṣẹ́ lẹ̀ fún Tinubu tí Tinubu náà ń tò lọ́wọ́lọ́wọ́ báyìí. The statement partly read, "This meeting was not just a casual encounter, but a significant diplomatic engagement, underscoring the need for dialogue between leaders across the country." Ọjọ́ kọ̀ọ̀kan la máa fi ṣe program yìí because I'm not gonna stay long on this program. But in tí kábíyèsí ń sọ níbí báyìí ni pé kò ń ṣe casual làwọn lọ bá Buhari o on a diplomatic mission. Mo wá ń béèrè pé ta ló rán kábíyèsí níṣẹ́? Ṣé UK ni wọ́n ti gbé kábíyèsí dìde? Àbí President Bola Ahmed Tinubu ló gbé kábíyèsí dìde? Àbí kábíyèsí ló gbé rẹ̀ dìde? Àbí àwọn onílẹ̀ ló gbé kábíyèsí dìde lọ sí Katsina? Ẹ bá mi fi sínú comment section. Wọ́n ní this meeting was not just a casual encounter, but a significant diplomatic engagement, underscoring the need for dialogue between leaders across the country. Pé àti bàbá Akíntóyè tó náà fẹ́ kúrò ní Nàìjíríà, bàbá Akíntóyè má kúrò ní Nàìjíríà, wá dialogue pẹ̀lú Buhari. Ìgbòho ìwọ tó ń pariwo yẹ àti gbóhùn ẹ ní Germany má tún pariwo kankan mọ́ jájọ dialogue pẹ̀lú Buhari àtàwọn northerners. Okay, bóyá the other way round ẹ̀ ni bóyá wọ́n dialogue bí gbogbo àṣẹ máa pín tí kò ní mú ìjà dání bóyá yẹn ni kábíyèsí bá lọ but ẹ mọ̀ pé àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn wọ́n lè má sọ síta èyí tí wọ́n sọ ni mò ń kà síta là ń gbé yẹ̀ wò. Ọ̀rọ̀ yìí ó le díẹ̀. This historic meeting historic ni lóòótọ́ because àwa náà ti ń sọ̀rọ̀ lórí báyìí is an historic meeting tí àwọn tí wọ́n ń bọ̀ ní in the next 1,000 of years wọ́n gbọ́dọ̀ gbọ́n tá a sọ lẹ́nu pé nígbà tí Ọọ̀ni lọ sí ọ̀dọ̀ kábíyé tó lọ sọ́dọ̀ Buhari o Buhari táwa mọ̀ Buhari monster Buhari pàyànpàyàn Buhari tó polongo pé gbogbo Fúlàní tó bá ń bọ̀ wọn ò ní di visa ẹ̀yẹn ṣáà máa bọ̀ tẹ́ bá ti délẹ̀ tẹ́ bá ti dé Nàìjíríà ẹ̀ ṣáà wọlé kẹ́ jókòó kẹ́ máa ṣayé lọ kẹ́ máa bí kẹ́ máa rẹ̀ sí tẹ́ bá dẹ̀ lè gbalẹ̀ sí kẹ́ máa gba gbogbo àwọn ilẹ̀ yẹn ìyẹn ni kábíyèsí ń sọ fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. This historic meeting is a testament to Ooni Ogunwusi unwavering commitment to promoting national unity and nurturing constructive relations within Nigerian leadership framework. Okay, Ooni ti bẹ̀rẹ̀ sí gbégbèsè okay bí wọ́n ṣe máa dọ́dọ̀ Obi àwọn ti ilẹ̀ Igbo lọ́hùn ni kò ṣe Peter Obi o bí wọ́n ṣe máa dọ́dọ̀ àwọn ti northerners kan náà àbí báwo torí kò yé mi torí Ooni náà wọ́n wá unity national unity fún gbogbo wa àwọn mélòó ṣáwa tá à ń sọ pé a fẹ́ kúrò ní Nàìjíríà náà ṣé wọ́n wá unity fáwa náà ni àbáwọn tó sì believe in one Nigeria torí àwa kan gbàgbọ́ mọ́ nínú one Nigeria ẹ̀mí wa ti yọ kúrò ní Nàìjíríà kò sí nǹkan tẹ́ fẹ́ bá wa sọ tá a fẹ́ gbọ́ lórí Nàìjíríà mọ́ torí ẹ̀mí wa ti yọ kúrò lára Nàìjíríà. This historic meeting is a testament to Ooni Ogunwusi unwavering commitment to promoting national unity and nurturing constructive relations within Nigerian leadership framework. During his visit, the monarch expressed the fundamental reason for his trip to check on President Buhari's well-being after more than a year since his departure from the presidency.
ìfẹ́ tí Yorùbá náà ní nìyẹn, ara ìfẹ́ ta ní tó kó bálẹ̀ Yorùbá náà nìyẹn. Máa kí wọn, máa gbà wọn lálejò, òun la ṣe wà níbi tá a wà lénìí. He emphasized the importance of maintaining strong connection with Nigeria's leader, believing that these relations are essential for cultivating a more unified nation capable of fostering growth and prosperity for all its citizens. On his part, Buhari náà sọ̀rọ̀ báyìí lòun náà ṣe sọ, ó ní òun kí Ooni of Ife warmly welcome Ogunwusi graciously, escorting him to the Emir of Daura's palace. He later hosted Ooni along with a distinguished entourage of traditional rulers, which included the Ajero of Ijero Kingdom, Ọba Joseph Adewole, the Ore of Ọ̀tún Èkìtì, àwọn tó bá kábíyèsí lọ làwọn eléyìí o, Ọba Adékúnlé Adéayọ̀ Adéagbo, and the Alara of Ilara Ẹ̀pẹ́, Lagos State, Ọba Olúfọlárìn Olúkáyọ̀dé Ògúnsanwó. In his remark, Muhammadu Buhari said, "It is always a privilege to receive Kábíyèsí and his esteemed entourage of kings. Let us continue to pray for the unity of our country." Buhari ní ká pray for the unity of Nigeria and hold these leaders in our thought. My unwavering belief in Nigeria remains strong and unshakable. Buhari ló ń sọ yẹn. Buhari ní òun ní strong belief in Nigeria. Kò dẹ̀ sí nǹkan kan tó máa break it, kò sí nǹkan kan tó máa shake it. The statement added that the meeting was not just casual encounter, but a significant diplomatic engagement, underscoring the need for dialogue between the leaders. Now, ẹ jẹ́ ká wá parí èyí tí bàbá Akíntóyè sọ níbí báyìí. It is inevitably became obvious to all harassed Nigerians that the government of President Muhammadu Buhari, while he was in power for 8 years, had ordered his employees not to interfere with the Fulani killers and destroyers, and that Buhari presidency was covertly assisting the Fulani conquest. There is no official estimate. Ibi báyìí mo fẹ́ kí kábíyèsí kó gbọ́ bí àwọ̀ gbọ́ bí báyìí rí ẹ bá mi send ẹ̀ sí palace pé nígbà tí Buhari wà lórí oyè nǹkan báyìí ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá. There is no official estimate of Nigerians killed by the Fulani in Buhari's years because the government had no interest in such. But according to an unofficial estimate, as many as 29,000 Yoruba people were killed in their Yoruba homeland. These are the deaths of Yorubas in Nigeria, and Ooni is telling us that Buhari did his best. Wow. What a good time to be alive. Most Yoruba farmers have abandoned farming altogether, and traditionally Yoruba agricultural economy has been destroyed. Tí Ooni náà wà aware of pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọlé lọ sóko torí pé oko tó fẹ́ lọ àwọn Fúlàní tí Buhari kó wọlé ṣe ni wọ́n ń dá wọn ní ẹ̀mí wọ́n ń jọ ẹ̀mí wọn légbodò. As President Tinubu was being sworn in on May 29 to succeed President Buhari, greatly confident armies of Fulani destroyers and killers were waiting for him. They were sitting on the enormous amount of Nigerians' money that had been stolen in recent years of the Fulani war of conquest, and their own enormous arsenal of various weapons. And not Dr. Lake Malafia. They are sophisticated, their network is they have money. During the COVID, they were moving planes all over the place and putting it all over the southwest part of Nigeria. They immediately heightened the tempo and viciously of their killings and kidnapping. In January, ní ọdún 2024, they publicly declared war against President Tinubu himself and threatening to invade the president's office and seize the seat of power. Koiki Media bringing the world closer to your doorstep. Ẹ bá wa pín ètò yìí ní gbogbo ibi tí ó bá ti kàn yín lára. Now let's
review all this all together. I am confused. I don't know whether you are. Something is not right. Ẹ̀yin àgbàlagbà dẹ̀ lẹ ní ẹni ojú tí èmi fi ń wò ó lè yàtọ̀ sójú tẹ̀yin náà fi ń wò. Bóyá bẹ́ẹ̀mi ṣe rí, bóyá ó náwọn nǹkan míì tẹ̀yin rí tèmi ò rí. Kí ló lè fà á tí bàbá wa Ooni of Ife ṣe lọ bá Buhari? Ṣé ìgbìyànjú Yorùbá nation ti fẹ́ jáde ni? Àbí unity tí wọ́n dárúkọ òun ni à ń expect pé kó work in the one Nigeria that many people says it was not going to work. Mo fẹ́ ṣe phone line, but what I don't want is to get people calling and then abusing Kabiyesi and all that. No, I'm not going to tolerate that. Tí bá ra àwọn tí wọ́n lè pè tí ẹ lè control anger yín, tí ẹ lè control bó ṣe react sẹ́yìn náà, I might take 1 or 2 calls. But you're not going to call and start saying kò ní dá fún èèyàn kan. No, I'm not going to give that to you. Any right ẹ lè ṣe platform tí yín náà kẹ́ ṣe gbogbo yẹn níbẹ̀, which I don't think I will endorse. But abarẹ̀ tí ó ní another angle tẹ́ fi wo ọ̀rọ̀ yìí. This program is just another kódà 2 hours gan tó bá máa pé. So I'll just open the phone line. It's not a long program. Mo ní any reason want to come up today at all. Because media is expensive. But Yoruba nation tá gbé dání ó ti fún wa ní too much privilege to think that tabakọ̀ ti tan camera ká jáde ká sọ̀rọ̀. No. But we will not give up. But taba ń jáde tá à ń sọ fáwọn èèyàn wa pé the media is needing support. Táwọn èèyàn dẹ̀ topic pé bí it's not their concern, it's not a business, then maybe sometimes we should just go back on our round table. Kàwé báwa ṣe fi raise owó tó dẹ̀ ní wá látọ̀dọ̀ politician, tó dẹ̀ ní wá látọ̀dọ̀ àwọn tí wọ́n máa compromise the movement yìí, because it looks like our people doesn't want to support this platform, to make it do the best it wants to do. Bí ó ti sú yín, bí ó ti rẹ̀ yín, and it's understandable. So maybe for now we will have to work out how do we raise money to support the team, because àwọn èèyàn sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ òwe wọ́n sọ this, àwọn kankan wà táwọn lè sọ tèmi ò lè sọ. In terms of everybody has their own intellect. Ajade ní àná, I complain pé we are struggling, and we are really struggling to support all these teams that we have to work with. But apparently, mo dúpẹ́ lọ́wọ́ ìyá wa kan, she sent 50,000 naira. Out of gbogbo interview program here, only 1 person responded. But it's okay, I understand. I understand pé ó ti sú yín. Gbàtẹ́ pé mo wá gbéyàn wá torí ẹ̀ ti fọ́ tẹ́sẹ̀ ń dùn. Ṣèbí Yorùbá nation ni ìbá máa sọ Yorùbá nation lọ. It's okay. Bí àṣà bàbá Kítóyè, bàbá yẹn máa ń sọ̀rọ̀ kan pé kò sí nǹkan tẹ́lẹ̀ ṣe tẹ́lẹ̀ frustrate òun kúrò lára Yorùbá nation. No. What we will just do is that we will continue our program and our education on the awareness. But kí ọ̀kọ̀ọ̀kan máa sọ fún mi pé jọ̀ọ́ la fi declare. I don't want to hear all that on this platform. Ẹjọ́ la máa declare yẹn. You have the right to go and do your declaration. Tó bá lè dúró de bàbá Kítóyè àti Igboho. Kí ọ̀kọ̀ọ̀kan máa ti bá wa sọ̀rọ̀ yẹn. What we are going to continue to do on this platform is just awareness, because we are not officially ready. Tẹ́ bá dẹ̀ sọ pé ti ready, you can do it. But as far as I'm concerned, we are not officially ready. That's all I can say. So I'm going to take a couple of calls, and like I say, we only have 30 minutes for calls, and then the last 20 minutes, I will appreciate everyone so that we can move on. I've just done the audio, so audio here will be sent out, and then let's take this call. Please only call if you can control your emotion. I will
just block you straight away. I've warned you. And the comment, I've seen all the comments. I'm not going to read them out because I'm not here to disrespect the king. About going to Kenny Kiakia. Ìbàdàn wá fún wa ní information pé wọ́n fẹ́ ṣe meeting nílẹ̀ Yorùbá pẹ̀lú àwọn ọba. Ṣé àbọ̀ meeting wọn lélẹ̀? Ọmọ Yorùbá ẹni tó mọ̀nà ní kẹ́kẹ́ ká tẹ̀lé. Iṣẹ́ wà lọ́wọ́ gbogbo wa láti ṣe. Ìyá ti tọ́jú ẹ̀. Gbogbo tó ń ṣẹlẹ̀ yìí tó ń jáde fún wa wọ́n sọ ó dẹ̀ ń rí bẹ́ẹ̀. Kí la tún fẹ́? Òtítọ́ wo la tún fẹ́? Àpẹẹrẹ wo la tún fẹ́ tó tún fi hàn wá? Kí nìkan tá a fẹ́ rí? Olódò wo la tún wá kiri? Wọ́n náà fẹ́ ṣe ẹ̀sìn ilẹ̀ Yorùbá. Mr. Koiki jáde síta wọ́n sọ fún wa. Àmọ́ bóyá wọ́n ṣe mítìn yẹn. A ní kí àwọn bá jáde kí wọ́n ṣe fídíò nípa àwọn ọmọ sí kò sẹ́yìn tó jáde. Fúlàní pa wá. Wọ́n bá wọn tẹ́tí wọ́n á bẹ̀ wọ́n àbí kí nìkan tí kí ni ìpàdé tó ló ń ṣe ní pé ọmọ Yorùbá kò sí kankan kò sápẹ̀lẹ̀ kankan náà tó ń wá wọn. Ẹ jẹ́ ká gbà fún ẹni tó mọ̀ fi hàn. Ẹ jẹ́ ká kú nínú wàhálà yìí. Ẹ jẹ́ ká gbà kó sì kan tá a tún wá mú òtítọ́ wò la tún fẹ́. Wọ́n ń jáde wọ́n sọ fún wa ó dẹ̀ ń rí bẹ́ẹ̀ á dẹ̀ ń rí lójú ara wa kó dẹ̀ sẹ́yìn nìkan tó rí láti sí wọn fún wa. Àti kékeré àtàgbà tó darí wa gbogbo wọn kò sí kan fún wọn gbogbo àlàyé kan tí wọ́n ṣe bẹ́ẹ̀ ajé tó ń tẹ̀lé wọn. Àwọn tó wà ń tajú tó mọ̀ kan tó tún wà ní tó ṣẹlẹ̀ nínú lẹ́jà wọn tá à ń gbẹ́nu lé lọ. Ṣé ló kò kọ́ la wá wà? Nígbà tẹ́ ìdí ìgbẹ́ kan tó wà ní ilé yìí, àwọn tó wà tàbí ẹ̀rí wọ́n sì ní ìwé kẹgbà fún mi. Ní tẹ̀lé tí wọ́n ṣe àbọ̀ rẹ̀ nílé yìí kò sí ìgbà tó wá mọ́. Mr. Koiki kúṣẹ́. Mo kí gbogbo ọmọ Yorùbá ṣe gan ni bàbá wa Adams tábà sì rẹ ẹni tí ó fẹ́ dá sí plus 44 75 94 050 sorry plus 44 74 04 40 5917. That's the studio number so that kẹ́yìn náà kẹ́ fi ohun tí ń sí. This program will go for a couple of days. I will continue to put some analysis around it. I'm still digesting what was behind it. Kí ló wà behind it? Ǹjẹ́ nǹkan wà ta ní láti establish tí kábíyèsí ní láti establish pẹ̀lú wa lórí visitation ní lọ́sọ́dọ̀ Buhari? Kí ni kábíyèsí wọ́n try láti project tí ọmọ Yorùbá ní láti understand? Kí làwọn ìgbésẹ̀ tí kábíyèsí gbé yìí tí àwọn kan tí wọ́n kọ síta because kò tí sẹ́ni denial pé kábíyèsí ò lọ. So kábíyèsí was there, but the question is, what is the true reason behind it? Ta ló rán kábíyèsí níṣẹ́? Ṣé Britain ni? Ṣé Tinubu ni? Àbí àwọn lọ́balọ́ba? All these are questions that we will need to answer with time. But ẹ jẹ́ ká gba call ilé tó tún bọ̀ yìí. Like I said, please do not disrespect the king on this platform. Hello caller, ẹ bá gbóhùn sókè. Hello, Koiki Media. Is that Koiki Media? Ẹ káàbọ̀ sórí ètò, yes you are. Ẹ ṣé gan. Ẹ bá mute tẹ́ fi ń gbọ́ mi nulẹ̀, ẹ mute tẹ́ fi ń gbọ́ mi nulẹ̀ yẹn sà. Ìtẹ́ ń gbọ́ mi nulẹ̀, ẹ mute yẹn lè máa wo screen ẹ kàn mute ẹ mọ́lẹ̀ sà. Kò ní sórí kò ní rẹ̀ yìí. Àmì sà. Ẹ bá wa mute tẹ́ fi ń gbọ́ mi dáàdì nínú ilé sà. Ẹ mute TV yẹn because ó ń echo padà wá sínú jọ́. Mo ń dá yín lóhùn àṣẹ Èdùmàrè. Olúwa máa wà pẹ̀lú yín. Àṣẹ dáàdì. Ààbò Ọlọ́run máa wà lórí yín. Àṣẹ o.
bẹ́ẹ̀ ni sà. ẹ jẹ́ ká pa tiwọn tì ọlọ́run ló fẹ́ ṣe sẹ́yìn ọlọ́run náà ju gbogbo wọn lọ. Okay. Who are the others? Ọ̀dà. They are just human beings. Okay. Ẹ ká forget nípa àwọn ọba yẹn. Ọ̀dà. Oníkàkú àpò wọn náà ń jà fún. Okay. They don't care about Yorùbá. I'm an Ife man. Àgbọ̀yé sà. And I belong to Ọ̀jájá family. Okay. Ẹ fi òun lẹ̀. Sẹ́rí ẹ̀yẹ ká gbàgbé wọn. Okay. Àdúrà ni ká máa gbà. Torí Ọlọ́run ti parí iṣẹ́ lórí orílẹ̀ Yorùbá. Adúpẹ́ fọlọ́run. Bó bá jẹ́ ẹni mẹ́wàá ló pẹ̀lú bàbá Akíntóyè àti bàbá wa Sunday Igboho àtẹ̀yìn pàápàá tẹ̀sí takuntakun yìí. Ọ̀pọ̀ èèyàn kan ló ń mú ìlógún fún èèyàn ló ń mú ìlógún. Ogun tọ́lọ̀ tó líìdì ni. Okay. Ibi ń bá àwọn ọba wọn bá tẹ̀ fọwọ́ sí náà fẹsẹ̀ sí tọ́lọ̀ ń bá fọwọ́ sí ńkọ́. Ọ̀dà bẹ́ẹ̀ ni. Kò lè ṣeéṣe. Okay. Ẹ jẹ́ ká fa àwọn ọba yẹn lẹ̀. Okay. Nígbà tó bá máa yá òru ọjọ́ kan gbogbo wọn á yà wọ́n lẹ́nu nígbà tó lọ́n bá fẹ́ ṣiṣẹ́ iṣẹ́ bá parí. Ọ̀dà. Ó dẹ̀ ti rẹ́dí láti parí iṣẹ́ láìpẹ́. Okay. Àwọn àgbààgbà wa àgbà rere bàbá Sibira Adébánjí Akíntóyè. Àgbà rere Sunday Adéyẹmọ Ìgbòho. Ọ̀dà. Àtẹ̀yìn náà pàápàá àgbà ní. Ọ̀dà. Torí ẹ tó bá sọ pé kí Yorùbá kó má ṣe ẹrú àgbà ní. Ọ̀dà. And then fàdúrà ràn yín lọ́wọ́ every night. Ẹ ṣé gan ni. We really appreciate. Ẹ ṣé gan ni sà. Ọlọ́run àdé gbàdúrà wa. Àgbẹ̀yìn akalẹ̀ ẹ ṣé gan ni dáàdì. We're grateful. Àṣàṣeyọrí ẹ fi wọ́n lẹ̀. Má èmi àṣàkókòkòrò tó inú kúlẹ̀ mi máa ṣàṣe inú wọn. Ọ̀dà. Ọ̀dà. Ẹ fi wọ́n lẹ̀. Okay. Èmi mọ̀ pé Ọlọ́run ló lìdí iṣẹ́ yìí o. Àgbọ̀yé sà. Ọlọ́run àdé máa ràn yín lọ́wọ́. Àmì Jésù Kristi. Ìyanu Ọlọ́run máa ṣẹlẹ̀ ní ayé. Aṣẹ́dùmarè. Gbogbo ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ tó wá. Ìwọ̀nba tá a bá rí náà a máa fi ránṣẹ́ sí. Ẹ ṣé gan ni sà. We're grateful. Àmàrí yín bá. What so far like me some 2 weeks ago mo fi 30 pounds sínú. Ẹ ṣé gan ni. We're grateful. Bàbá tẹ̀rín àwọn tó bá tẹ̀ ń fún wa ní £1 ní gbogbo àwọn numbers tó ń wò wá àtàwọn tó ń tún wa wò láwọn platform tó kù gbogbo ẹ̀ á tètè jọra wọn so àtẹ̀ nídìí tó pọ̀ káwọn yẹn kọ́ pull together ni so ẹ ṣé gan ni sà mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀ẹ́dẹ̀ kú làákàyè ẹ ṣé gan ni dádì. Ọlọ́run ló máa ṣe. Ọ̀dà ẹ ṣé gan ni. Ọlọ́run adé ṣiṣẹ́ ìdókun. Àmín àmín. Ọ̀dà sà. Mọ̀ pé a lè rírú program báyìí dádì ká má gbé wá sí torí àwọn ọmọ Yorùbá náà fi mọ tó ń lọ ẹ mọ̀ pé orí platform tiwa yìí a gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ so lóòótọ́ intention yẹn náà ìyẹn náà mo ṣe ní ilé àbá ilé ìfẹ̀jà kò sẹ́ni kankan tó ń bá lè fẹ̀jà akọ̀wá gbé ọ̀rọ̀ yẹ̀ wò ni ẹ ṣé gan ni. Ọ̀dà ẹ ṣé gan ni sà. Àmín sà thank you so much. We are very grateful. Ẹ ṣé gan ni dádì thank you so much. Ẹ ṣé gan ni sà. Ọ̀rọ̀ mi yàn gbogbo ẹ̀ náà la máa ṣe. Ọ̀dà sà ẹ ṣé gan ni dádì ká tún gbé kọ́ọ̀lù ẹlòmíì thank you so much. mo ní ọ̀tán kí ọba wa dá ṣe ṣé gan ni ẹ̀yin tẹ́ fẹ́ pẹ́ ṣe sùúrù mo ti rí fídíò láti fi páàkì ọ̀rọ̀ tá à ń bá bọ̀ láti òwúrọ̀ nígbà tí a gbọ́rọ̀ yẹn kalẹ̀ ẹ ṣé gan ni dádì o fún kọ́ọ̀lù tí ẹ bá wa dá sí we are very grateful ẹ ṣé gan ni sà ẹ lè bá mi disconnect ẹ lọ́dọ̀ yín lọ́hùn torí mo tẹ̀ rojú tu ẹ̀ mọ́ ẹ̀yin tẹ́ ń pẹ́ ṣe sùúrù ẹ má ti pè wọlé ẹ já gbọ́ ẹni tí wọ́n sọ níbí báyìí lórí ibi tí kábíyèsí ti bá gbogbo wa sọ̀rọ̀. Buhari had urged traditional rulers to step up and work closely. ẹ̀yin tẹ́ ń pẹ́ ṣe sùúrù mo bẹ̀ yín ẹ má ti pẹ́ ṣe sùúrù. a ní láti connect padà sórí ilé ẹ ṣe ìṣòro ẹ̀yin tẹ́ ń pè wá mo bẹ̀ yín torí Elédùmarè.
ẹ ṣe sùúrù díẹ̀, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ ká sáré gbọ́ ilé náà. ẹ̀yin tẹ́ ń pè wá ẹ fún mi ní few seconds, ẹ jẹ́ ká play video yìí, mo bẹ̀ wá ẹ jẹ́ ká play video yìí, ẹ má ti pè. Buhari had urged traditional rulers to step up and work closely with government in identifying and weeding out citizens complicit in acts of criminality in their domains. The Ooni of Ife visited President Buhari to seek a way traditional rulers could be fully involved in the efforts to curb insecurity across the country and to harpen issues of insecurity being politicized. The monarch expressed satisfaction with the change of service chiefs and expressed optimism that with new ideas being brought to the table, the state of security will improve. I'm here particularly because of all the issues of security threat here and there. And this was 3 years ago. I thought it was a current one. This was 3 years ago. So that means we don't have a video to back this current visit. All right, so that was 3 years ago. I thought it was a current one. I'll leave that because I thought it was a current video, but I realized it's not current. It's 3 years ago. So I need to focus on it. So let's take the rest of the calls because of my time. Hello, caller. Ètò ni ẹ sà. Ọba ní Jésù ló ń pè láti Àbújá. Àgbọ̀nrín sà, ẹ káàbọ̀. Ẹkún àìsàárẹ̀ okó èkejì. Àwa ni. Ẹkún àìsàárẹ̀ o, ẹkún ìdòdìmú o. Ẹ ṣé gan ni sà. Àdúrà mi ni wípé òun sun yín kò ní rẹ̀ nínú. Ṣẹ́dùmarè. Gbogbo wa tá a fọkàn sí wípé yóò ṣe é ṣe ló dẹ̀ ṣe é ṣe níṣojú ẹ̀mí gbogbo wa. Àmín. Èmi ò lọ́rọ̀ púpọ̀ láti sọ ju wípé gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣíwájú wa lórí ọ̀rọ̀ Yorùbá ní ṣòkò lórí ẹ̀yìn. Àmín. Àdúrà ni mo láti gbà fún bàbá wa Akíntóyè. Ọlọ́run bá wa fi kún ọjọ́ ayé wọn. Àmín. Ọlọ́run bá wa fún wọn ní àlàáfíà. Àmín. Ọgbọ́n tọ́lọ́run ti fún wọn kó túbọ̀ máa pèlè sísè. Àmín. CSI náà gbogbo ojú wọn ìlàkàkà wọn kò ní já sásán. Àmín Ọlọ́run. Àtàyà àtọmọ Olúwa dúró ti àwọn náà. Àmín. Koiki ẹ ní sàárẹ̀. Àṣẹdùmarè. Ẹ ò ní sàárẹ̀. Àmín. Ìrìn àjò tá a fẹsẹ̀ sí ẹ ní fọmọ yẹn ní tìyàwó rìn. Àmín Ọlọ́run. Ayé ò ní gbọmọ lọ́wọ́ yín, ayé ò ní gbaṣẹ́ lọ́wọ́ yín, ayé ò ní gba ìtààmú ní gbalé lọ́wọ́ yín. Àṣẹdùmarè. Mo gbà aládùúrà kò ní sun yín. Àmín. Ṣé ẹ rí èyí tó ṣe kókó? Ní kálukú ń ṣe àtọ́gbà àtàwọn aráàlú tó ń fún ní 5 naira tí wọ́n ń sọ ìsọkúsọ. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tí ò yẹ nígbà tí Ọlọ́run bá ṣe tí gbogbo ẹ̀ bọ́ sí nígbà ń jà fún yìí tó bá lójú ìdíjú wọn kò ní ní ìdíwọ̀n. Àtọmọdé àtàgbà àti kìrìsìtẹ́nì o àti mùsùlùmí o àti oníṣẹ̀ṣe o àti ẹni tí ò ti ẹ̀sìn kankan tó jẹ́ pé eré tá à ń sá yìí tí ò ní tuwò fún wọn tó jẹ́ pé ìsọkúsọ ìṣekúṣe ìdí ìbàjẹ́ tó wà ó jẹ́ ká fi wọ́n lẹ̀ ká fèsì bá à ń ṣe yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́yìn tí mo win ẹnìkan. Mo win ẹnìkan lórí jàǹjàǹgbara yìí. When I spoke with the person and I said, this is what you want to do.
ẹ lè má rí òye ẹ̀ ìwọ̀nba wa tá òye ẹ̀ ti yé sẹ́yìn. Àkọ́ntínú àti máa sọ fún mi nǹkan tá a sàn láti gé ní tabako lórílẹ̀‐èdè jákujàku tí lọ síwájú òsì tàbí gbàdúrà láti di ọdún ẹ má gbàdúrà fún Nàìjíríà ó jẹrẹ yíyà ni o. June 30, 2021 lèmi ti fún àdúrà gbígbà fún Nàìjíríà àdúrà tí mo gbà ká pín ìrọ̀wọ́ rọ̀ṣẹ̀ láì jagun. láìpẹ́ láì jìnnà. tí ò bá dẹ̀ tá a bá pín ní àìmájagun náà ogun náà ìgbà tó bá yá yóò ṣẹlẹ̀ àwọn tá a bá máa kú àkú àwọn tó bá máa kú àkú that's just the truth torí agbésèjì kan tá à ní lè gba òṣì mọ́ra tọ́lọ́wọ́ adé la ọ̀nà àbáyọ tá a fi máa gba ara wa sílẹ̀ ẹ yẹ ká fọkàn sí pé a máa borí ẹ fà àwọn ọba ọlẹ̀ kò sí tá a lè ṣe ẹni tí oníjẹkújẹ ò ní yé jáde lọ máa jẹjẹkújẹ. Ibù nínú ẹbí a nírú àwọn èèyàn bẹ́ẹ̀ kò sóúnjẹ tẹ́ ẹ lè sì nílé tó lè yó wọn. Àbí tí wọ́n bá sì tún lọ ọ̀tá tí wọ́n lọ jẹun ìbájọ́ ọmọdé ìbájọ́ àgbà. Gbogbo àlejò ká orí sí ìgbà náà. Ṣùgbọ́n tó dájú ni wípé báwa ti fọkàn sí tá a sì ń tẹ̀lé ká kọ̀ǹtínú àní sáré kò ní rẹwà. Ẹ ṣe gan-an bàbá wa. Thank you so much. Níṣojú wọn nígbà míì yóò tẹ̀ wá lọ́wọ́. Àmín. Ẹ ṣe gan-an. Ọlọ́run ti ṣí wa ní ìyàtọ̀ ní pé a lè tẹ̀síwájú nínú orílẹ̀-èdè kì í ṣe pé sórílẹ̀-èdè náà tẹ̀síwájú ni. Fún tẹ̀síwájú ẹ̀yẹ́ ká mú láti gbà yí Ọbásanjọ́ náà láti 70s tó fi sí ìtọ̀síwájú tó kórílẹ̀-èdè náà dà. Àwọn tó wà bẹ́ẹ̀ sí wọ́n jẹun tó wù wọ́n jẹgúdújẹrá tí wọ́n tiẹ̀ tún fẹ́ wọ́ọ̀sì jù. Adẹ̀mí bá kúrò ń bẹ̀ wọ́n kọ etí kún. Tó jẹ́ bó ṣe jẹ́. Ẹ ṣe gan-an bàbá wa. Olúwa wà pẹ̀lú. Ẹ ṣe gan-an bàbá wa. Ẹ ṣe sá. Thank you so much. The Lord will strengthen you. Strengthen every agitator. Amen. We shall not be weary. Amen. By the mercy of God. Amen.